Hello everybody, how are you doing today? Today being Thursday, February 2021. I remain the Olu, I remain the Obaye, I remain the land and the God now on earth. But actually, I always start with Yoruba, that is my language that I fall to find myself. Because being the creator, the Lord now on earth. So Ifá kan ló máa ń kì, òun ni màá kọ́kọ́ fi wọlé lénìí. Ifá yẹn ìka méjì ni. Ibẹ̀ ni Ifá ti ń kí Ọ̀rúnmìlà, ó lóun ń jẹ́ baba Nakin. Ibẹ̀ ni mò ń kí pé ó ní wọ́n ń kí mi Nakin. Ó ní mo tún jẹ́ baba Nakin. Ó lóun máa ń ta òwú dúdú, òun máa fi ń rọ pupa ni. Ó lóun á tún fi pupa, òun máa fi ń rọ Lárúbáwá. Òun tún fi ń rọ Láúsá, ló fi dórí Fúlàní, dórí òyìnbó ni. Ifá kan ló máa ń kí bẹ́ẹ̀. That is an able-bodied person, that can transform from one or transcend from one dynamics to another dynamics. That's from one function to another function. That is the meaning of that cosmos, that divination. Because divination means when you fall to be in a scenario, you discover another thing about yourself. That period of discovering that process is called divination. To be ìwà yẹn. Scenario yẹn ni ìwà yẹn. Àwọn ni odù wo ló bí ń bẹ̀. Àwọn ló Dubai ló bí. Níjọ́ náà mo wòye ara ni pé agbára mi ká mo tó ṣe, mo tó dábàá ẹ̀. Ńbẹ̀ mo ti wá pé ńbẹ̀ yẹn kọ́ mo di baba Nakin. So kí ló fa ọ̀rọ̀ yẹn ni pé mo ti sọ̀rọ̀ kan síwájú tẹ́lẹ̀ nípa àwọn ìṣẹ̀lẹ̀ kan. Mo ní èmi lẹ̀ torí mo tún mọ̀ nígbà èmi tá bá ń wòye ara wa fúnra wa, ó máa ń ní tóbi. Ní tó dẹ̀ máa ń bi ojú ìwà lọ. Torí ìwà ló máa ń fà tá fi máa ń wòye ara wa fúnra wa. Tá máa sọ pé báyìí ni mo tó, báyìí ni wọ́n tó. Torí pé òkúta lélẹ̀, ṣùgbọ́n ìwà gangan lẹ̀mí. Ó wá ń yà, ó dọkùnrin, ó dobìnrin, ó ń dòyìnbó, ó ń di dúdú títí tó fi ń dó wá ń wára ẹ̀. Òun ló dá gbogbo ìwà ẹ̀, ló tú gbogbo ẹ̀. Ó wá tún wá ń wára ẹ̀ pé bó lóun máa ti wá ríra òun. Tóun fi ń jẹ́ pé ìfẹ́ yẹn ọjà òun tóun dá gbogbo wa, òun yìí máa ṣe lórí ń bẹ̀. Òun á bá máa ń bẹ̀, wọ́n máa ní ọjà òun ò ní tú. Wọ́n máa lọ́jà àjàyè lòun pé kò gbọdọ̀ dàrú. Àmọ́ bára ẹ̀ ń bẹ̀. Òun náà fi ń pè ní ilẹ̀. So léèní owó rẹ̀ pọ́jà yá ó tú, ó wá ń wára ẹ̀. Ẹmọjọ́ tó ti ń sáré bọ̀. Ó wá ń sá, ó ń wára ẹ̀. Ó wá ríra ẹ̀ lédè. Ó ní bí lòun ríra. Ó ríra ẹ̀ ń bí ló wá dúró. So kí náà ń pè ó ṣe tán tí ìfẹ́ fẹ́ dé ni. Tí ìfẹ́ bá dẹ̀ fẹ́ dé, gbogbo èèyàn ló máa mọ̀ pé ìfẹ́ máa dé. Àwọn kan mọ̀. Ṣùgbọ́n léèní kí ni mo fẹ́ sọ ní pé mo ti ń gbọ́ different stories. Wọ́n froze account kan. Wọ́n freeze account èèyàn kan. I don't know. Bí ó rí o kò rí o. Ṣùgbọ́n ìfàyègbà náà ni. Òun ló ń bíwọ̀ sí. Ẹ mọ̀ pé tí ò bá sí fàyègbà, ìwọ̀sí náà ò ní wáyé. Torí gbogbo àwọn kankan ni mo sọ pé nípele pé láti fàyègbà pé òun náà fàyègbà ni. Torí eré kan wà tẹ́dà ó máa sá tó bá bára ẹ̀ ń bì kan kankan nílé èèyàn jẹ. Àbí tán fi. Ṣé léèní náà máa ní Olúwa ilẹ̀ làwọn fẹ́ froze àbáwọn máa ti. Ẹ mọ̀ pé jẹ́ ẹ̀ náà wọ́n máa sọnù. Torí jẹ́ ẹ̀ nílẹ̀ ó tún dára àti ò dárí. Wọ́n máa ní kò dá àwọn ọmọ ọlọ́run wà láyé tó rà dá. Torí tó bá jẹ́ pé nǹkan tún jù mí lọ. Torí mi ò tí ì gbà pé ó jù mí lọ ni mo ṣe lè pè lórí orílẹ̀-èdè wa. Torí ìwà lájọ ń wà. Tó bá jẹ́ pé wà tí ẹ prove ẹni, a pè ní I will say he's my president. Èmi ò mọ̀ bẹ́ẹ̀. Torí tó ní ìwà ló ń yà lọ́dọ̀ ẹ̀ náà torí ra ẹ̀ ń bẹ̀. Ilé tó ń wá ti ríra ẹ̀ ṣó tó lé mi. Àìtó lé mi nínú ilé bẹ́ẹ̀ náà ni ò ní tó nú ayé. Kì í ṣe pé. So ẹbẹ̀ ni màá ti máa wúra mi. So tí ò ní possible. Ẹ má ṣe rá ní àkójẹ́ ibi tẹ́ ṣe sí ilé ikú gangan nìyẹn. Bẹ́ẹ̀ ni bàbá kúkúrú Bìlísì ti wà. Bẹ́ẹ̀ ló ti dé iṣẹ́ òmò pé òun ló yà tó lọ́hun gbogbo wa ni. So ibẹ̀ náà màá ti mọ̀. Ṣùgbọ́n àìtó náà ni. Ṣùgbọ́n mo kú gbogbo ẹ̀ máa yanjú tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ṣe bàjẹ́. Mò ń sọ lálẹ́ pé èmi ilẹ̀, èmi ọba ayé mi lórí ayé.
mo sọ báyìí wípé lẹ́ni yìí o àtúnṣe máa dé o. Bẹ́ẹ̀ ni gbogbo ohun tó wọ́n ṣe tó bá jẹ́ lóòótọ́ o lọ́dẹ̀ jẹ́ pọ́n fẹ́ gbìyànjú ẹ̀ ni mo sọ wípé mi lẹ̀ Sunday Igboho ìfẹ́ tó yín ṣe yẹn tí mo yín fojú rí táwọn èèyàn rí nítorí pé gbogbo ohun tí mo yà yẹn ní ìfẹ́ ń bẹ léèní láyé èmi mo yà ń bẹ léèní tí wọ́n ń fẹ́ ń bẹ sọ̀tọ́ yín sọ pé ilẹ̀ àyìnfẹ́ Ọ̀rúnmìlà à ń fẹ́ ni so wọ́n á nítorí náà wọ́n á ṣe báwo wọn ní pẹ́ wọ́n ṣe ìyẹn ò ní ṣe wọ́n kó kọ ẹlẹ́ fún ẹ ṣùgbọ́n ọmọlúàbí ni wà o ìwà ni kẹ́ máa wò torí ìwà kò bẹ́sìn ìfẹ́ ló bí so gbogbo yín tẹ́ yín ṣe yẹn àtúnṣe máa tó dé àlàyé ẹ̀ máa tó yé gbogbo yín so that a ní máa fi gbá kan a ní fi bọ̀kan ní fúnra wa so bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn so kí ni èkejì ọ̀rọ̀ mi òun ni ìgbìyànjú tí máa ń sọ lójoojúmọ́ lórí gbogbo ohun tí ń jẹ́ ẹ̀yin èèyàn ìpè ẹ̀wà ara wa tẹ́ ẹ̀ bá wára yín gbogbo yín lẹ yà tẹ́lẹ̀ làdàbí lórí ilẹ̀ o ṣùgbọ́n ilẹ̀ náà ló díà tó ríra ẹ̀ lọ́dọ̀ yín o so ìfẹ́ ẹ̀ ló wá ń wá tó fi òkúta tiẹ̀ tó sọ di tó mí that is èrè tiẹ̀ náà ń pè lọ́mọ elémèrè èrè tèmèrè that is the chip ló fi lu èrè yìí náà ń pè léèyàn so òun náà ló yà tó ń dára so tó bá ríra ẹ̀ lọ́dọ̀ ẹ̀ ń ti dáadáa a máa díẹ̀ láde dáadáa a máa wẹ̀rí ẹ̀ sí so ó ríra ẹ̀ ń bí ilé ni pé ibi lóhun ti yè tó ń fi jó lórí ayé yẹn tó ń jẹ́ barapẹ̀tù ẹlẹ́sẹ̀ ayán tó ń fi ń jẹ́ ara òkè ìtàsẹ̀ ló fi fẹ́ ra ẹ̀ ń bẹ̀ tó di ra ẹ̀ ń bẹ̀ tó lóun àmà yẹn bẹ̀ àbá yẹn ń bẹ̀ so bó ṣe rí nìyẹn so everybody too ẹ̀ wá ara yín so to cut it short what am I really talking about for the purpose of the people that don't really understand my Yoruba being the God, being the Olu or the Obaye now on health, I'm talking about the issue I heard, maybe it's true or not, about Sunday Igboho, based on governments, maybe they were trying to freeze the account or they freeze the account already, I don't know, but to Hall, I give him some accolade because it shows he owns the house, really, in the realm, to make him as a mafia, as a lord to some extent. So níbẹ̀ ṣùgbọ́n èmi gan tó ń jẹ́ mi lord I would really want to tell him that there's nothing, if he's real, he shouldn't bother himself. I'm talking to the government as I'm saying now. I'm saying some blood economy because the moment my spirit moves in my body, that energy alone speaks a lot of things. Yeah, they'll surely open it for you because they don't have that audacity is not there. But because why? Because you put them in the position that they won't believe that they have an upper hand more than you. Maybe because of the idea, or maybe because of the system they bring in was really appreciating. That was why they put themselves as if that they can do. But I didn't mean it's me now. Me, I'm not too tall. I don't even carry anything. But I believe, when you see death, it's dead for you. So it's not by mouth. It's just normal. It's just the nature that I find ourselves there. So you understand. So being the land, I don't think they can dare that for you. You understand? Because I don't take anybody that is idea in the realm that brought this shape of woman being. You understand? To transcend his idea or to transform more of his hierarchy or his authority or our authority as well. I don't think, you understand? The idea I brought, the system I brought, they don't have an upper hand. That's why I'm in the higher position now. That's why I am the May Lord now. I am the curator. I am the Ludumare. I am the God now. So I don't think they have the audacity to try it. They wouldn't. They won't even try it because it's not going to work. They won't. So be assuring it. So that's all I'm talking about. And I'm talking about the issue of everybody. Generally, you guys watching the video, you listen to me. I don't know wherever you are. The whole I just got to tell you is how you need to discover yourself. Your inner mind determines your physical world. And your inner mind is your spiritual. So which room, which of the house do you really want to hold? That is the hierarchy. That is the position. And that hierarchy doesn't speak about anything more than norms, values, and good character. That speaks all about love.
So the moment you could find yourself there, you get the best, you understand, of the position to do whatever you want to do. You understand? That whatever means everything you want to do that has to do with love. That is it. So I bless everybody. To my beloved ones, I bless everybody, my family, everybody. I wish them the best. And I bless you all too. I wish you all the best. You understand? Emile, I still remain the Olu, I remain the Obaye. I remain the creator. So bye for now. Love you all.